ajìjàgbara Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho ni ó ti jáde o láti sọ̀rọ̀ sókè wípé òun ò bú Aláàfin Ọ̀yọ́ o nítorí awuyewuye ń lọ nígboro ayé wípé Aláàfin Ọ̀yọ́ ti sọ di mímọ̀ pé Sunday Igboho ló ń bú àwọn níwájú Ọọ̀ni ti Ilé-Ifẹ̀. Sunday Igboho tó gbọ́ sí ọ̀rọ̀ náà ti wá jáde sí gbangba wálíà wípé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o àti wípé oríkì ìdílé àwọn ni tí wọ́n fi rò wípé àwọn bú Aláàfin Ọ̀yọ́. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Sunday Igboho sọ. Ẹ káalẹ́ o gbogbo ọmọ Yorùbá káàkiri ẹ kú àtàárọ̀. Bàbá mi Olúgbọ́n bàbá dáadáa àwọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ wọ́n sọ pé mò ń bú àwọn ìgbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Onírìṣà. Mi ò bú yín o, kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀? Gbogbo alamọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí irú mi ó mọ̀ fi ẹnu sọ̀rọ̀ sálàfin. Aláàfin sọba kékeré ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé Aláàfin ò ládé adé aládékun la gbàtà fáláàfin bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé ọmọ aládé odi ọmọ aládé sẹ́sẹ́ fún bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládékun nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí máa mọ̀ bú wọn mi bú wọn o kábíyèsí mi ìjẹ́ bú yín o mi ń ṣe bẹ́ẹ̀ o mi ìjẹ́ rí yín fi o ọmọ yín mo jẹ́ mi ń ṣe bẹ́ẹ̀ o mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni ẹ dáríjì mi o mi ń bú yín o ẹ ṣe.